lónìí o ọkọ láti fa ṣóńre lónìí o bàbá àlìyá akéwì òǹre lónìí o happy birthday to you Ismail ire owó ire ọmọ nínú ọlá ọlájàbí wà pẹ̀láyé o. ká tó yin ni ká tó kí ni ó dábọ̀ ọjà Ìdòwú iye mo tún dé ajíṣeré ipá nínú ká kéwì sùnjà ńlá orí ewì tí mo gbé dé lọ́tọ̀ yìí orin tí ó ti ń jupájúsẹ̀ níkùn mi bí ọmọ látọjọ́ tó ti pẹ́ ni ilé oníkan òní lèmi ń lọ wọ́ọ́rọ́wọ́ Ismail Hussein akéwì tí ń ké kísàlẹ̀ wí òun gangan lọ́lọ́jọ́ bí òní o bàbá àlíyà ọkọ láti fá aláṣà àtolùdarí Bismillah Ventures àti POS tí ń bẹ ní ti iye níwòpin àjídà gan ni ọmọ ọlọ́dún sapá gẹ́ngẹ́ kó o bá burúkú kó o fagbádá ṣakọ sí wọn Hussein Ismail ọlọ́jọ́ bí òní táwọn náà láṣẹ Elédùmarè wàá ṣèmí ẹ wúwo ẹ jẹ́ ń sáré ṣe ìpolówó kan pàtàkì fún akéwì wa Ismail àáfàá tí ń bá ní bẹ́lẹ́dùmarè nígbà tí ọ̀rọ̀ ẹ̀dá bá rújú bí fọ́nrán òwú kan bá gbé àjànàkú ẹni dé Ismail akéwì abánifitẹ̀sùbá ohun àlùkùránì ìṣìpẹ̀ fún aláwọ̀ ọba alápá kábíkábí ó yá kí a lọ nílànà àbáláyé ó bá a nílé ó bá wọn jogún ohun tó dáa tó dáa Hussein Ismail gbóúnjẹ fẹ́ gbẹ́ ó gbàwó bọ̀ ọ̀rọ̀ àwáwí kọ́ nípasẹ̀ ewé àti egbò lòun ti ń ró bí ẹnu ti ń rọ̀ bí òwe àdúrà ń gbà o ẹ̀yin ènìyàn wa ewé ń jẹ́ egbò náà ń jẹ́ oríṣiríṣi nǹkan tó ń bá ní fíra lọ́ọ́ bá ní bẹ̀ lọ́wọ́ ẹ̀ ó bá nílé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tẹlẹ́dùmarè ọba ni Hussein Ismail akéwì ló ní nǹkan wa tó ní. gbogbo August 28 lọ́dọọdún lọ́jọ́ bí ẹ̀. ẹ̀yin ènìyàn wa mo fẹ́ máa rin Ismail akéwì ní oríkì tó pọ̀ tó káàyà ó yá súnmọ́ bí ọmọ ìwòpá àjídà gan o ọmọ ìwòpín àjídà gan ọmọ ajíjẹ tútù májẹ ẹgbẹ gangan ni ọ nínú ilé bàbá tó bí ọlọmọ ọmọ òpẹlíkẹ ọmọ àjàkọráwò eégún ọmọ ọlọ́bùn mo tà ọmọ ọlọ́bùn mo rà ọmọ ọlọ́bùn mo gbé ojú owó sílé ọmọ ọ̀sàkọ̀ tó jà alágbọ̀n níjọ́sí tó jà ní wá tó jà lẹ́yìn tó jà lópòpò gbọ̀rọ̀gọ̀dọ̀ ọ̀sà fẹ́rẹ́ wà fẹ́rẹ́ láwọ̀ ìwòyí fẹ́rẹ́ ọmọ àgọ́ ní bú tí ń bù fẹ́ru tí ń bù fọ́mọ ọmọ àfà ìbánijẹgbèsè tí ń bá ní san ọmọ àgbègbè mi ìgbè líkẹ òpẹ́ lónìí líkẹ náà lóníwòpin ìwà gbọ̀ngàn lọmọ mú wà rọ̀ òòṣà kan ṣoṣo tó sọ àkìlẹ̀ jẹ̀bú ro ìgbà tá a dá òde ládàwọ̀ pin làwádà jẹ̀bú òde Ismail akéwì o gbogbo August 28 ìlọ́dọọdún lọ́jọ́ bí rẹ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ àwọn àfáà àwọn ṣàbábù lóríṣiríṣi wọn ní kí n máa kí ọ owó ọkọ láti fa ọmọ wọn níṣírí wọn ò ní táwọn náà lọ́lá Olódùmarè ọba ò ní gbáko ọmọ adarí bí wọ́n bá wá bí wípé ta ló kọrin ewì sí ilé tí ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú wọ́tọ̀ sáìdì gangan lèmi ti wá ọmọ ìwòpẹ́ àjídà gan lèmi Ìdòwú ọmọ ogun bàjọ́.